Abọ́sẹ̀dé sọdún ayọ̀, gbogbo ayé ń dunnú. Abọ́sẹ̀dé sọdún ayọ̀, gbogbo ayé ń dunnú. Ó ti ṣe yìí wá tún ṣe mìíràn sí i. Ó ti ṣe yìí wá tún ṣe mìíràn sí o. Aya Adéwùmí sọdún ayọ̀, gbogbo ayé ń dunnú. Ó ti sọdún mọ́dún, ó ti sọdún mọ́dún, ó ti sọdún mọ́dún, ó ti sọdún mọ́dún. Abọ́sẹ̀dé aya Adéwùmí ti sọdún mọ́dún. Ó ti sọdún mọ́dún, ó ti sọdún mọ́dún, ó ti sọdún mọ́dún, ó ti sọdún mọ́dún. Abọ́sẹ̀dé aya Adéwùmí ti sọdún mọ́dún. Abiyamọ rere ni o, abiyamọ rere ni ìyá wa. Abiyamọ rere ni o, abiyamọ rere ni aya Adéwùmí níyá wa. Abọ́sẹ̀dé ò wá sọdún mọ́dún. Ó ti sọdún mọ́dún, ó ti sọdún mọ́dún, ó ti sọdún mọ́dún, ó ti sọdún mọ́dún. Abọ́sẹ̀dé aya Adéwùmí ti sọdún mọ́dún. Ẹ bá mi kí ọmọ ọlọ́jọ́ yìí bí o, Abọ́sẹ̀dé o. Ìyá wa má bínú pé mo pè ọ́ lórúkọ, torórúkọ náà pọ̀ mọ́ ládéládé. Aya Adéwùmí o, mo pẹ́ bínú ilé ló bá mi ní owó dé, bẹ̀yìnkùlé ló bá mi ní owó dẹ̀dẹ̀, bí yàrá ló bá mi ní owó kankan lé. Torí Àyìnkẹ́ olóhùn adùn táráyé ń wí ní pérí rẹ̀, n ò sì pérí rẹ̀ fún kú. Èmi pè ọ́, mo fẹ́ kó o mọ gbóhùn ẹnu mi. Ó kú ọdún o, torí bọ́dún bá ti dé ọlọ́dún àmọ́dún tiẹ̀ nínú ọdún. Bí oyin ṣe mọ tiẹ̀ nínú afárá, egungun mọ tiẹ̀ lára rere. Bí òjòlá ṣe mọ tiẹ̀ nínú àpà, ọdún kan wà nídé o. Aya Adéwùmí, ọdún kan wà nídé o. Ká àmọ́ ṣe rámọ́bì lórí àtẹ. Ojoojúmọ́ la ó mọ rí ẹ̀ wò lágbára Ọlọ́run ọba. Kó o wá mọ̀ lékún nínú owó, kó o mọ̀ lékún nínú ọlá, kó o mọ̀ lékún nínú iyì, nínú ọ̀rọ̀ láṣẹ Elédùmarè ọba. Ìyá wa o, Abọ́sẹ̀dé o, kórìíjà o gbó nílé ayé o, kórìíjà o pẹ́ nílé ayé o. Tó bá wá tún di níwòyí àmọ́dún, síbí léèrè lé ni, àwo léèrè lé ni. Kó o mọ̀ sínú owó bọ́ sínú owó, kó o mọ̀ sínú ọlá bọ́ sínú ọlá o. Ẹ wá ní mo fò o, ẹ ní ròfo, ẹ ní pòfo. Abọ́sẹ̀dé aya Adéwùmí, dákun gbéra ńlẹ̀ ó dìde. Ẹni wá ní sọjọ́ bí rẹ gangan. Ìyá Àṣàfẹ́, ṣé bí ìwọ ni ń pè ń? Ìyá Àríkẹ́, ṣé bí ìwọ ni ń pè ń? Ìyá Àdùfẹ́, orí rẹ̀ ò wá ní burú láéláé. Ikú ò wá nípa àwọn ọmọ tó bí lágbára Ọlọ́run ọba. Abiyamọ gbọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀ ní ń pè lọ́wọ́lọ́wọ́. Abiyamọ níjọ́ ogun lé, abiyamọ níjọ́ mùkúlùmù kẹ̀kẹ́. Abọ́sẹ̀dé o, aya Adéwùmí o wá nífẹ̀ẹ́ yìí ṣàṣe mọ́. Dákun jẹ́ ń sáré bọ́ délé àwọn bàbá rẹ̀. Ọ̀rà Èkìtì sá ní ilé o, mẹ́bí bẹ́ẹ̀ ní ṣe lé àwọn bàbá rẹ̀. Ṣé bẹ́yìn lọ́mọ òsì yẹn rú palẹ̀ bẹ̀ mọ́ porogodo? Ọmọ elérúrú jojú ọ̀rà ò gbọ́ràn, ọmọ wọn òjò gbọ́ràn ó raṣọ pupa, ọmọ wọn òjò gbọ́ràn ó rẹ̀gbà ọrùn. Ọmọ àjòjì ò wẹsẹ̀, àjòjì tó bá wẹsẹ̀ ńbẹ̀ ó dẹni ẹbọra. Ọmọ alágbàdo ọ̀rárá, ọmọ àìmọ̀nà gbé sínú àgbàdo nínú ilé àwọn bàbá tó gbé bí ọlọ́mọ gangan. Ọmọ ọlọ́rà àrùdúrùgá, àrìdúrú ọlọ́rà mórò gírí sébẹ̀. Ọmọ òṣòròṣòrò gbúrò èsì léka, ẹbẹ́yìn lọmọ
lẹ́kìtì kété èkìtì kété olókè méjì takọ̀tabo lórí ara wọn olókè mẹ́rìndínlógún ọmọ sàpátá dowó ọmọ sòkúta dọ́là ṣebí níṣẹ́lẹ̀ àwọn bàbá tó gbé bí ọlọ́mọ gangan èkìtì ò jẹ́ fẹ́ràn ọkà bí iyán láíláí bí yán bá mọ bí èjè kùrọ́ wọn ní ẹ lọ rèé fẹ́kìtì jẹ ṣé bẹ́yìn lọmọ lọ́yẹ́ moyin ọmọ àsọyẹ́ tán kóró tó sorú torẹ́ ni àbísọ́yẹ́ lọ́yẹ́ pa ìjí mi èje ẹyọ mi ẹ̀fà mébí nínú ilé àwọn bàbá tó gbé bí ọlọ́mọ gangan ni dákunjẹ́ ń sáré bọ̀ délé àwọn ọkọ rẹ ẹ̀dẹ̀ mọ̀ pó nílé o ẹ̀dẹ̀ mọ̀ pó arógun yan gàgbò ọmọ ajílàlà ẹ̀sọ́ ọmọ ajífọjọ́ gbogbo dára bí egbin kò ní rẹ ní dédé ká mọ̀ lè délé ẹ̀dẹ̀ ọ̀dọ́ tìmí lágbọ́dọ̀ ya tìmí tó torí àwọ̀sọ̀sọ̀ tó rọmọ lóbì ní pàkálẹ̀ bàbá yín ló torí gúgúrú ọmọ lágbádá nílé ẹ̀dẹ̀ gúgúrú láàrún tá ìdílé ẹ̀dẹ̀ ṣébí nínú ilé àwọn ọkọ rẹ gangan ni. Abọ́sẹ̀dé ayáde wù mí o orí àsọdúnmọ́dún ní ìsáwọ̀ àsọdúnmọ́dún o àsosùmọ́sùn ní ìsáwọ̀ àsosùmọ́sù o ti wá sọdún èyí orí jẹ́ báwọn péjú ṣe tẹ̀mí sí. Abọ́sẹ̀dé o kò wá sí bó ṣe pẹ́lẹ́ ayé tó o nítàn náà mo sáré ọmọ ìjọ àjùmọ̀jò kò wá ní díjọ wọ nìkan lójú agbo gbogbo ohun tó bá fọwọ́ rẹ̀ ṣe kàyí dànù wádàgbà wádògbò ayáde wù mí o wádàgbà wádògbò wátàgbàlagbà ṣe o. tán bá wá níta ní nǹkan rí ewì látẹ̀kan máa páyín kí akéwì lèmi jẹ́ o. happy birthday to you o kórí òjò sọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. ó ti sọ